Aza tekuna lahu man kadi yazunu bini siran wa halaniyan bismillahir rahmanir rahim. Aza tekuna lahu man kadi yazunu bini leilan naharan bismillahir rahmanir rahim. Aza tekuna lahu man kadi yazunu bini jamuan furodan bismillahir rahmanir rahim. Bismillahi ladhi la yadurru ma'a ismuhun shay'un fil ardi wala fis samahi wa huwa as-sami'ul alim. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Ki gbogbo wa ti a ti wole sori TikTok atori Facebook mejeji lo nlo live and direct. Today is on the 4th of November 2024. Ojo wo la bere January ere nbi eni ejibi eji eta bi eta ojo sumo kan la bayi. So, I be alone. About to need sure or do. About to cut on him, my party no. Or do alone the cunning money to my party or do you are. Or do alone the need money to your party or show you are. Or do alone need money to your party or say you are. Or do alone need money to your baba party or joy you are. In the la il musa gbogbo to je asiko igba tin kan ma sele olohun nikan lo mo siwa be olohun oba to ni jalalu to ni jamalu iroyan olohun ni mejeji ohun lo ni jalalu ohun le lo ni jamalu to ba se ta lo fe mu olohun pe ni jalalu olohun pe tin ba se ta lo fe mu mi. About to moro so toni tin ba se ihun te fe ati ihun ti e fe tin ba se lori eru kan ta leni to le mu emi olohun olohun nikan lo ni we lodo o lo jalalu eniyan oba to ma ri egbon nle to ni ma gbo lafa buru awa ni ti egbon yen o ba dodo aburo re bukata yo ni biya e o bo lohun se ndara. To ba ni lagbaja ajidara olohun nikan lo npe lajidara ohun lo ba ton pe ni osorun waju papo mo ti papo mo teyin oba to ma da wahala le ninu ebi ta ni last born ninu ebi ni ko ma gbo bukata gbo family to de pe iyato wa laarin Daudu ati Arole iyato wa laarin Daudu ati Arole akobi lo nkun ina npe ni Daudu olohun le ma se Daudu larole o le je pe last born olohun ma se larole ohun lo ma pada wa gogo onu le yan jade olohun oba lo ma nse be lo bi jati pe ohun lo ni pe yefu halullah o ma yesha ohun ma se bo ba se ohun ohun tohun ba ti wa se ohun ti ohun fe se ta lo fe bi ohun olohun o wa ni tohun ba wa gbe daju ohun de wa ba eru ti o ba ti te eru lohun o ni fali ya khruju fi tati samai ah ah oba to mo oro so olohun ni ti ba ti wa daru be o ti ba ti se bi o se te yin lohun iwo to ba fe api to ba fe lo si api court olohun ni ona to le gba api se mi olohun lori tin ba se ti o ba te olohun ni pe fali ya khruju fi tati samai olohun ni binu ko labe so omo imi olohun olohun ni binu ko labe so omo emi olohun ko wa lo wa oba mi to ni san mo mi to fe lo sabe ah olohun allahu akbar ko si we kan to mo ro so bi qurani wallahi ko si we kan laye to mo ro so bi qurani o tumo si pe jalalu olohun bo lohun ba lo lori eru ta lo fe mu olohun
ohun lo ni jalalu bakan na ohun lo ni jamalu ohun ti o to siyan olohun ati gbele yan lowo mo fe se olohun ni ware nti o kihun ko gba we ko lo si aji ko se nkan kan olohun a de gbe ola le lowo awon to kinu won ti ma wa lo bere olohun ma wa lo bere owo nje lowo en ti o sin lohun jamalu e ni ike olohun ni se pelu oro esin o ni pe ohun lo ba ti je pe arrahmani lohun arrahimi lohun ohun lo ba ajoke aye arrahman ni olohun ni se pelu muslimi o rahman ni olohun ni se pelu pe yan kinu o rahman ni olohun ni se pelu pe yan gbawe o rahman ni olohun ni se pelu pe yan jalawo dudu o rahman ni olohun ni se pelu pe yan jalawo funfun o rahman ni olohun ni se pelu pe yan kuru o rahman ni olohun ni se pelu pe yan ga o rahman ni olohun ni se pelu pe yan fayin o bo ba se won olohun lo se ma npin rahman ni oba to ma ni kibukata mashilachi de gbogbo ti gbogbo awon ara mashilachi de ma lo bere owo bukata mashilachi lo we nti o kirun olohun ba lo nse be jamalu lolo ta lo fe bi lo fi jasi pe olohun ba yi ni pe subhana man leza la ubidaya eni ta wa nroyin ohun lo jasi pe enikan ti jasi pe kodi boni pinle wala lahu adu wala niaya ko wa si joko to olohun ma pari ise re lamerica lowo lowo nsin won tin ati npale mo lati dibo another 4 years presidential lowo lowo bayi ojo kan na ni president lo wa nbe ojo kan lo de be 4 years ago lo de be eni bi eni eji bi eje tan taka o de ke ni bayi odun me ni pe bayi nsin won tun fe yun elomi sibe ta lo yan olohun sibe to fi nje allah ta lo yan sibe oba teni kan o mo bere re oni subhanallah subhana ma leza la ubidaya en tu un te po won ni pinle wala la wahadu wala niaya eni kan o de ni mo je to lo ma pari ijoba re olohun te ni pari ijoba re ohun lo da wa ohun lo ro wa ijo to ba hun de lo ma mu eru e ko nbe o fe o o ko lo ma mu e kuro nbe njekan njekan o se to lohun o se to lohun olohun ma mu e ko nbe njekan njekan ko si bi yan se lehun ki yan ni ogun to ti de lo nje ogun ni waju olohun oni en kan lo gbe kude ki lo je gbe kude asiko ku o ti to ni tasiko ku ba to olohun ma mu eru e tori pe olohun ba ko wa sinu ago be ni kwadi re sinu ago ni ojo tojo ku ba pe fun ara olohun lo ma nu o ma ran malakule mo tu pe malaika ti n payan lo ba mi mu adiye dudu yen wa ninu ago olohun se ton ati lo niyan ju ona se n fi adiye to ko sinu ago salejo ojo to ba hun e be olohun se n se n to ba hun lori eru Olohun ba lo ma nse gbogbo ehun lo ni jamalu lo ni jalalu awa be olohun na odun yi n pari lo bayi abewo olohun ma lo jalalu eliwa lori aale aale api si dajo wo olohun oba ma pa wa olohun ibi ti mo ti lo niyan pe iwo ba to ku todun yi ma fi pari oba to ni wa nikan lo mo je n to ma pari odun yi eni ni November 1st 2024 abewo olohun ni ore po lodo owo olohun kodun yi to pari olohun sore fun wa olohun ma kanju pa wa abe a fe ore re to nife si ju a fi be wo olohun na la nabi muhammad olohun ma kanju pa wa to ba pa wa nsin ki lo be ki da gun ki la fi wa se fun e lohun iran lowo o ni iru iran lowo la ni ta fi wa se fun wo olohun o tumo si pe a ma be ni fun alemi gigun atalafia bo ba se nke mi wa se wa gun to ma ka da para saburu gbogbo to ma de wa ba wa ti a ma fi fi islam le ta fi ni se islam mo olo ma jo de wa ba wa won en to nuwo lowo won ni se pala saburu ni mo ni ko se pala saburu adaru yaumain yauma laka wa yauma alika ki yan nuwo lowo ko ma nuwo lowo mo a pala saburu ko o ba tun olohun alimudabiro tu le gbe boye se wa lotun la mo ton pe la pala saburu pe ki yan ti ma se islam ko wa nu won o se mo wa wa azaba lahul mubin adawu to yan o se laye abewo olohun gbogbo ti n je ran apada saburu ti a ma fi fi islam le ta fi ni se mo olo ma jo kan nikan kan olorufe baba lagige you are welcome naam ka address ma po ju letter lo atoro ike ige fun adewale anabu wa muhammad anabi ti jasi pe muhammad n basharu wa leza kal bashar anabi ta n so yi inahu al basharu olohun da nabi bo se da wa looto wa leza kal bashari sugbon olohun se ni ka nabi lo se mi aye o yato se mi ati e o
siru le akiki wa robu to afama o olohun fun ara re lo so anabi ni to a ohun lo so ni yasin tori pe iseda anabi muhammad bo se lu aye yato ti ba wa se lu aye wa anabi o ni royin royi enikan kan lokan tori fun ara olohun lo se operation gbogbo to nje royin royi ko lokan anabi lo ja si pe iru anabi muhammad inu gbogbo to olohun da leyan a ri wa nabi wa muhammad fun ara olohun lo fun anabi la word oni wa innaka la khalaqul azim olohun ni wa innaka la ala ulqul azim inu gbogbo eyan to hun da ko se to dabi anabi ninu wa lo bi ja ti pe to ba royin anabi pe lawon iwa kan awa mo pa anabi wa kan lo royin abadan ni royin aburu kan pelu aro anabi muhammad ka wa wa gba pe oro anabi muhammad le royin koda kokonu tira ki won lo fi sinu we mi kokonu tira awa mo pe oro anabi wa ni royin e bi o se te wa lorun en to lo ba fun are to fun la word pe wa innaka la ala ulqul azim le ni kon ma wa lanu panga awa to pe anabi yen o wa kan anabi yen wa kan iwa to wu yi o da iwa anabi kin wu wa ti o da to pe olohun lo nsu anabi ojo ti jeyan ba ma se anabi fun ara olohun lo ma correct anabi ninu qur'ani lo bi oni abasa wa tawalla anja awli ama anabi ti fe tase agere njo yen ni olohun ti ti ya pe sa kesi en to olohun fun ara en pe sa kesi en to olohun moju to fun ara re anabi ti o nja anabi muhammad gan je pe anabi yusufu ojo to ti won fe set anabi yusufu ti won fe ni pe ko wa se sina oni wa mo ti bi wa mo ti bi ya ihun ti oni ki anabi yusufu wa se o ti hun anabi yusufu olohun ni awa la le kuro nbe tori pa fe ki gbogbo awon anabi wa ni aye ka ma to anabi muhammad olohun ni fe siju eni kan olohun o fi ni fe eni kan to anabi wa muhammad sallallahu alaihi wasallam to ko se n to foju yiri olohun anabi muhammad lo ja si pe njo ti oni ka anabi wa se sira to lo si lailatul sirai wal miraj ngba ta anabi lo si lailatul sirai wal miraj ngba ta anabi debe ngba ti malaika jubri debe ki o le mu de fun ara malaika jubri lo bo lo duro o wa yan da anabi muhammad anabi pada ri nkan kan ayatul kubura ki na pe ayatul kubura lo wo nu tira in ta anabi ri to fin gaju ninu awon aya olohun lara olohun na pe anabi ri olohun ri ni ri e o tumo si pe eni to lohun moju to do yen wa ma ro yan nabi ti wa eni royin ti o da wa gba pe awon wa gba pa nabi wa lo nba soro anta mugaffalu ori e ti da ro anabi ti wa ko lo nba soro so that awo ni time fugbo awon rodon don ha nta gbo awon ta mo pe won je nkan ninu aye awa tori pe won soro kan nipa nabi a ma wa fun won ni audience ta mo ko won wa followers won wa viewers ni ta mo pe ihun ti won pe ni sese ta won gan gbe dani ko ye won se awon ti won je oni awon ti won ti e je awon gbogi lo ni sese gan ton je gbogi original oni sese ni won lori internet se ri gbogbo omo ran don ran don te ri to wa nilu eyinbo yen awon gan omo kan to nje sese se awon to wa nilu eyinbo kinan pe kinan mo ni sese ton se nilu eyinbo I to nba ogun ninu won to ba bi da ko lo mu aja ko lo fi bogun nilu eyinbo I to ba bi da ninu won ko mu aja ko wa ge ori e ko fa aja boye ma fa aja ko wa ge orun aja ti o ba ku se won o tumo si pe ko si kan ti won le so pa anabi ti wa ko le yo fi anabi ko le mi ti wa koda o mama je ka tun ni fi anabi ti wa si ni awa mama ni fi anabi ti wa si ni tori pe ala so fu wa tin bari muhammad salatu mada dikri muhammad ala rahmatun illa muhammad ala nimatun illa muhammad Muhammadu Yasi Muhammadu Toa anabi lo fin da ju ndolohun da o tumo si pe gbogbo to ba so npa anabi se yi lodo temi won wa fi waz ni monetization lo nse won they need money owo lo nse won won mo nipa esin ton na fe protect gan won mo npa re se pe opolopo ri ati pe ilu eyinbo lo so won di onisese ko de nkan to so won do onisese aile sin lohun ni ayi mo yen le ja si pe ko to de ilu eyinbo musulumi ni njo to de ilu eyinbo wahala ilu eyinbo ise ilu eyinbo kirakita ilu eyinbo lo gbesin lowo e ngba ti o ti olohun ba sin mo to de pe o ti wo pe ohun lo church ohun lo magalashi o ti count are kun ni sese pe wo je kin lo join awon ni sese awon kun ni le ijosin bo na tin gba sin lohun o sin lohun kankan o lo na gba sin lohun
o kere nu en to ma wa si ilu oyinbo pelu muslimi to ba gbe muslimi ko ilu oyinbo wallahi innahu alullah alu jannani eni ba gbe muslimi de ilu oyinbo gbogbo ilu oyinbo mo so mi ni ilu kan to ba gbe muslimi de ilu oyinbo to de nki wakati marun yen ti o bo lowe ti o mu siga ti o moti ti o mu gbo pelu gbogbo n to nsele ni ilu oyinbo yi to de we to yan konkan ah wallahi ta len to Olohun fe lo ni eni ti Olohun fe lo ni ko sin to so gbogbo awon omo kekeke yen di won don won don lo social media to fi so pa awon donation che ko si ko to fa ile sin lohun ni aye sin lohun o si fun won ise ti gba sin lohun lowo won to hun ti be na nkan summa asfala safilina na ni pelu boye wa nse to na o je nkan kan lo yin bo ohun o tun mo si pe se ti ri gbogbo oro onisese muslimi kini kan yen lodo ti wa awo le ma wa fun won ni topic ka ma wa ni pe a nda omo kan omo yede gede kan te pe won ni tun won nu aye ana bi ti wa koja pe kiyan ni ko mu ba na bi ti wa wi ana bi ti wa koja gbogbo level yen ah ah en to lo fun are to protect.